Igi lẹ́yìn ọgbà wa ògo ni forúkọ rẹ lónìí o ọba títí láéláé. Arúgbó ọjọ́ asọ̀rọ̀ máa yẹ̀ onílé ọlá àtàbàtúbú olódùmarè. Àrí ìró àlá àdàgbà má tẹ̀pá arúgbó láéláé. Òrànmọ níṣẹ́ fàyà kí òrànmọ láàjò wọlé dọmọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun pupa. Ọba kìkì agbára kìkì ìmọ́lẹ̀ kìkì àánú kìkì ìfẹ́. Ọlọ́run ògo ni forúkọ rẹ fún àánú tá a rí gbà, fún òdodo rẹ, fún ààbò rẹ, fún ìtọ́jú rẹ, fún ìrànlọ́wọ́. Ògo ni forúkọ rẹ o, a gbé ọ̀gá fún ìjẹ́ àlàáfíà àti òdodo tó jí wa sí. A dúpẹ́ fún ọjọ́ kẹtàlá nínú oṣù kejìlá ọdún 2022. A fi ògo ọlá ìyìn agbára adápadà sọ́dọ̀ rẹ. Ọlọ́run gba ọpẹ́ wa o. A dúpẹ́ fún àlàáfíà rẹ tí ìwọ òun fi fún wa, tó fi ta wá lọ́rẹ. Bíbélì sọ pé àlàáfíà mi ni mo fi fún yín, kì í ṣe bí ayé ti ń fi fún ni. A gbé ọ̀gá fún ìdí èyí. Ọlọ́run gba ọpẹ́ wa. A tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lónìí. Ọlọ́run dáríjì wa. Gbogbo bí tá a ti fi ojú ògo àti ẹwà rẹ bínú, Ọlọ́run ṣàánú fún wa. Gbogbo nǹkan tó ń fa ẹ̀ṣẹ̀ nínú ayé wa, ọ̀run fàátù lónìí. Jésù, a gbàdúrà bá a ti ń lọ, ẹ̀mí mímọ́ rẹ máa bá wa lọ. Nínú àdúrà òní, má jẹ́ àgbàgbà ti àdúrà, má jẹ́ àṣe tara wa o, má jẹ́ àgbàdúrà lásán. Orúkọ Jésù, a fẹ́ rí ọ nínú àdúrà òní. Ọ̀run kò ṣe bẹ́ẹ̀ o. Ayérayé kò jẹ́rìí ara rẹ, kó gba gbogbo ògo àti agbára. Ìwọ ìṣẹ̀dá tó ń gbọ́ mi, gbogbo agbára tó lóun máa fogun jà ọ́ lè tó kù kọ́dún yìí ó parí. Orúkọ Jésù, ìrànlọ́wọ́ olódùmarè kó sá fún irú agbára bẹ́ẹ̀. Lórúkọ Jésù, mo súre fún ọ lè tó kù kọ́dún yìí ó parí. Gbogbo ẹni tó lóun máa ba ayọ̀ rẹ jẹ́, póun máa sọ ayọ̀ rẹ di òkùnkùn, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ lórúkọ Jésù, Ọlọ́run yóò pa á lẹ́nu mọ́ fún ọ. Mo gbàdúrà fún ọ lónìí lórúkọ Jésù. Gbogbo agbára, gbogbo ẹnikẹ́ni, ènìyàn kénìyàn tó ní ìṣubú rẹ ló ń dúró dè pé òun fẹ́ rí bó ṣe máa ṣubú. Orúkọ Jésù, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ lónìí lórúkọ Jésù, ọ̀run kó gbá lẹ́nu. Lórúkọ Jésù, gbogbo ẹni tó ń gbé ọ ṣépè lójoojúmọ́ lè tó kù kọ́dún ó parí, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ lórúkọ Jésù, ọ̀run kó dá lóró láéláé. Lórúkọ Jésù, mo gbàdúrà lónìí. Gbogbo ẹnikẹ́ni, ènìyàn kénìyàn tó máa ń fi ọrẹ lójoojúmọ́, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ lórúkọ Jésù lónìí, Ọlọ́run kò fìré. Lórúkọ Jésù, Bíbélì sọ wípé ohun ẹ̀rù ni láti tàpá sí ẹ̀gún. Gbogbo ẹnikẹ́ni tó bá fi ọrẹ láì fi wọ́n rẹ́, gbogbo ẹnikẹ́ni tó bá wá ìṣubú rẹ láì wá ìṣubú wọn, orúkọ Jésù, nítorí wọ́n tàpá sí ẹ̀gún, orúkọ Jésù, ọ̀run kó dá ẹni bẹ́ẹ̀ lóró. Lórúkọ Jésù, mo ní ọ̀run kó bínú sí ẹni bẹ́ẹ̀. Orúkọ Jésù, ọ̀run kó bínú sí ẹni bẹ́ẹ̀. Lórúkọ Jésù, mo ní ọ̀run kó bínú sí ẹni bẹ́ẹ̀. Gbogbo ẹni tó ro ibi rò ṣùgbọ́n tó ń fojoojúmọ́ robi sí ọ, orúkọ Jésù, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ okùn ẹ̀mí rẹ̀ kó já lónìí. Lórúkọ Jésù, gbogbo ẹni tó ń robi ro ọmọ rẹ tó robi ro ọmọ wọn, gbogbo ẹni tó ń wá ìṣubú fún ọmọ rẹ tí ìwọ ò wá ìṣubú fún, mo ní lórúkọ Jésù, ọ̀run kó parí ẹ̀mí wọn. Ó yá gbọ́ àṣẹ Olódùmarè lè tó kù kọ́dún yìí ó parí. Gbogbo ẹni tó ní kó fi páńkéèké jẹ oúnjẹ ọdún, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ lórúkọ Jésù, Ọlọ́run kó tì í mọ́lé. Lórúkọ Jésù, mo gbàdúrà lónìí. Gbogbo ẹnikẹ́ni tó ní ò ní mú aṣọ ayọ̀ wọ̀, lórúkọ Jésù, pé lè tó kù kọ́dún yìí ó parí, pé nínú ìkáwọ́lérí jẹsẹ̀ mọ́lẹ̀ ni wàá ti ṣọdún, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ lórúkọ Jésù lónìí, ọ̀run gbayọ̀ lọ́wọ́ ẹ̀, ó gbélé ọ lọ́wọ́. Lórúkọ Jésù, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ lórúkọ Jésù, mo ní àfitirẹ̀ ṣàpínlẹ̀ fún ọ. Orúkọ Jésù lónìí, mo gbàdúrà. Gbogbo ẹnikẹ́ni tó ní àfi tóun bá bá ọ balẹ̀, lórúkọ Jésù, gbogbo ẹni tó lóun máa rẹ́yìn ẹ, òun máa bá ọkàn lẹ̀ pọ̀ ní, lórúkọ Jésù, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ọ̀run á fún Sátánì láyè láti bá a kanlẹ̀ lórúkọ Jésù. Bó ti ń lọ lé tó kù kọ́dún ó parí, ọmọ aráyé ò ní mọ̀dí rẹ lórúkọ Jésù. Ohun tí wọn ò mọ̀ tán fi ń bínú nípa rẹ, ìdí ayé rẹ tí wọn ò mọ̀ tán fi ń bínú, lórúkọ Jésù, Ọlọ́run yóò bá ọ fi pamọ́. Ọmọ aráyé ò ní rí ìdí rẹ, bẹ́ẹ̀ ni wọn ò ní rẹ́yìn rẹ. Bẹ́ẹ̀ lolúwa wí o.
ayọ̀ la ó fi ṣọdún Jésù Olúwa wa àmín. Yóò dára fún ọ ẹ jẹ́ a rí i pé a gbàdúrà yìí ká fi ṣọwọ́ sáwọn ẹlòmíràn. Èmi náà ní olólùfẹ́ yín Lady Evangelist Bọ́láńlé Ọlátòbí Ọlọ́finlóye. God bless you. Amen. I love you.